nígbà tẹ́ débí. Nígbà tẹ́ débí tẹ́ dé Cape Town tó jẹ́ ọ̀kan nínú àwọn estate Ileese ADRON homes and property. Báwo lẹ kí ni ìrònú yín? Kí ni ìrònú yín kí lẹ? Ohun ìyàlẹ́nu ni gbáà because kò sẹ́ni nínú wa tó lérò wípé irú nǹkan báyìí lè wà ní ibi tá a ti ń rí. Tá bá wà ní báyìí tá bá ya máwòrán tá bá sọ wípé ìlú Sauti la wà kò sẹ́ni tó máa bá wa jiyàn ẹ̀. Lápá eré Mandela làwọn èèyàn ti ń wò yìí. Àtọjọ́ tí mo ti dá mi ò tí ì rí èrè tó ga tó báyìí rí. Ẹ̀yin náà ẹ wèrè ẹ wo nǹkan tó ara tó ń fowó dá ẹ wo mèremère tó wà ní Cape Town estate ẹni tó bá wá sí ibà tó bá ní òórí nǹkan kò tí ì rí nǹkan o kò tí ì rí nǹkan a ti ń ya àwọn estate ADRON látàárọ̀ eléyìí ó lé kẹ̀kà eléyìí lé kẹ̀kà ó jọ mí lójú gbá ohun ìyàlẹ́nu ni à ń gbóríyìn fún Ileese ADRON. Ẹ ti wá débẹ̀ ti rí. Yes. Ilé ẹgbẹ́ fáwọn aráàlú. Ẹni tí ò bá dé bíbà yìí wọ́n ní ìròyìn òtá àfojúbà ni o àfojúbà lásán kọ́ ẹni tó bá tó wá tó bá jẹ́ ìkan lára àwọn tó ń gbé bíbà yìí kó fúnra rẹ̀ mọ̀ wípé òun ṣọmọ Ògùn mọ́ ó kàn ń gbé inú Ògùn ni ẹni tó bá wà yín báyìí tó bá sọ pé Ògùn kan ló ń gbé pẹ̀lú Sauti ló ń gbé sẹ́ni tó máa bá jí tó everybody tó bá wá mákàn wá wòran lásán fojú ló ń jẹ then gbèrò láti ṣàwó jọ láti bá wọn wà ní irú bíbá yìí because bẹbẹ wà níbí bẹbẹ ń lọ bẹbẹ ń lọ ẹ ṣeun. Orúkọ mi ni Ìyábọ̀ Àìná gbajúgbajà oníròyìn Newsray Nigeria. So bẹ́ẹ̀ ṣe wá síbí lè ní báwo lè kí ló wà lọ́kàn yín kí lè ròyìn gbàtẹ́ gbogbo ibi tán mú yín lọ. Ìgbà tí mo kọ́kọ́ dé bíbá yìí ìgbà tí màá ń bọ̀ mo gbọ́ pé à ń lọ sí Cape Town but tẹ́lẹ̀ mo rò pé bóyá South Africa ni but ìgbà tá a dé bíbá yìí tí mo wá rí statue Nelson Mandela mo ní wow iṣẹ́ gan ni ADRON ṣe sí bíbá yìí torí ẹni tí ò bá mọ̀ tó bá kàn rí picture máa rò pé bóyá Cape Town gangan la wà so mo fẹ́ sọ fún ẹni tó ní Ileese ADRON pé kó máa ṣiṣẹ́ dáadáa o iṣẹ́ ló ń ṣe. pé wọ́n kú iṣẹ́ o wọ́n túbọ̀ tẹra mọ́ kọ́kàn tẹ̀ gẹ́gẹ́ bí oníròyìn gẹ́gẹ́ bí ẹni tó ń ṣiṣẹ́ lójoojúmọ́ tó lẹ̀ ń gbèrò àti nílé lórí pẹ̀lú nǹkan tó ti mú lọ kí ni nǹkan tí lẹ̀ rò. Bá a ṣe ń bọ̀ tí mo ṣe rí gbogbo àwọn ilé kọ́kọ́ sí báyìí èrò ọkàn mi ní pé ó máa dá kí nírò kan báyìí o as retirement plan because as journalist a máa ń rìn káàkiri and ibi báyìí jẹ́bi tó yẹ pé kò sáriwo kankan gbogbo ẹ̀ tutù kò sí pé traffic wà lọ́nà everywhere kan tutù. ambience yẹn gan green life gbogbo ẹ̀. even standard ilé wọn tẹ bá rí àwọn ilé tó kọ́ ẹ máa rí pé kò í ṣe àwọn ilé tá a máa ń rí nígboro ó dàbí island kínní ni. Àwọn ará ilé báyìí kí lè fẹ́ sọ fún wọn pẹ̀lú kọ́tẹ́ rí kí lè fẹ́ sọ fún àwọn ará ilé. Àwọn ará ilé òkè kọ́ tí mo máa sọ fún àwọn ará ilé ni pé kán gbìyànjú kan ní tó bá tiẹ̀ jẹ́ flat kan náà ní síbí báyìí kán gbìyànjú kan ní because ibí báyìí kì í ṣe normal kò dàbí normal ilé tá a máa ń rí eléyìí ó yàtọ̀ sí ilé tá a máa ń rí lóògùn ẹ ṣe àti pé ilé wọn ò fi bẹ́ẹ̀ wọ́n tálíkà lè ní olówó lè nílé síbí báyìí náà so kò ṣe pé ó dìgbà tẹ́ bá ní owó ńlá kan sí báǹkì tó lè nílé síbí báyìí iye kílé tẹ́ bá ní ẹ lè fi bẹ̀rẹ̀. Orúkọ yín lẹ́ẹ̀kan sí. Ìyábọ̀ Àìná lorúkọ mi. Thank you. ADRON la wà o ẹ̀yin tí wàá ń lé ṣe ti gbọ́ ọ̀kan tó lọ ń gbòòrò Ileese ADRON àwọn nìkan ló lè provide ilé gidi ilẹ̀ gidi fún yín ẹ wò pé ìgbà tí ẹ bá travel lọ sí South Africa o Cape Town la wà yìí Cape Town ní gbòòrò ayé Cape Town lórílẹ̀‐èdè Nàìjíríà ẹ wò èmi Tóyìn Agbọ́ládé ọ̀kan nínú àwọn oníròyìn nínú ìwé ìròyìn Alárìíyá Oòduà ni mò ń jẹ́ kó di mímọ̀ fún yín pé ẹ máa bọ̀ ẹ wá máa san díẹ̀díẹ̀ à ń gbà san díẹ̀díẹ̀ ní ADRON àwa yàtọ̀ sí àwọn tó ń talẹ̀ kan fún èèyàn 10 wọ́n yàtọ̀ sí àwọn tó ń talẹ̀ kan fún èèyàn 20 gbogbo owó tí ẹ̀ ń waste fáwọn landlord mi àti máa fi ń ṣakọ ẹ̀ tí ẹ̀wọ̀n kan tó fọ́ ní ìjọsìn tí ẹ bá fẹ́ rent lélẹ́kọ̀ọ́ agreement and commission àti damages gbogbo owó tí ẹ̀ ń waste yẹn ẹ máa kó bọ̀ ní ADRON so ẹ wá máa san díẹ̀díẹ̀ ẹ máa dá bí àjọ tí ẹ bá kó báyìí ẹ máa pé yes kò síbi tí wọ́n dẹ̀ ní lẹ́sìn káàkiri in fact àgbà tèmi gan débí gẹ́gẹ́ bí oníròyìn mo wà surprise ẹ wò èmi gan bọ̀ wàrà lè síbí báyìí láìpẹ́ láì jìnnà èmi Tóyìn Agbọ́ládé mo ń bọ̀ wàrà lè síbí báyìí ẹ̀yin tèmi lé tẹ̀ ń gbọ́ mi ẹ má ìjáfara ilé wo ẹ má jẹ́ kó pẹ́ rárá and lásìkò iléyà yìí gan wọ́n tún fún àwọn èèyàn ní ẹran àgbò
màálù ìrẹsì gbogbo ẹ̀ ká má parọ́ sọra wa jẹ́ iléeṣẹ́ ADRON nìkan ló ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n rẹ́dì láti gbé yín débẹ̀ ó yá kí lẹ̀ ń ṣe ẹ tètè máa tara ṣàṣà ẹ máa bọ̀ ní iléeṣẹ́ ADRON Home and Properties kò jù báyìí lọ. èmi ni Adéọlá Olúwọlé èmi ni mo ní Integrity News aláṣẹ àti olùdarí omi. èmi ni mo ní Integrity News a wà ní Treasure Parks and Gardens of ADRON Homes ní ìlú Shimawa, Ogun State. A wà ní ìkan nínú ara àwọn olórí ilé wọn tí wọ́n ń pè ní Cape Town Estate. Eléyìí ni ó jẹ́ àpẹẹrẹ fún ìlú adúláwọ̀ tí a mọ̀ sí South Africa. A lè rí àwòrán Nelson Mandela tó jẹ́ olórí orílẹ̀-èdè South Africa tẹ́lẹ̀ rí ní agbègbè tá a wà nínú rẹ̀ yìí lọ́wọ́lọ́wọ́ báyìí. A lè rí wípé ADRON Homes wọ́n ń ṣe iṣẹ́ takuntakun lọ́pọ̀lọpọ̀ ní ìlú Shimawa. A dẹ̀ wá ń sọ fún àwọn olùbárà wọn àti àwọn tó ìfẹ́ bá ADRON Homes láti bá wọn dòwò pọ̀ wípé ADRON Homes ńkọ́ wọ́n jẹ́ olótìtọ́, wọ́n ṣe é bá dòwò pọ̀, wọ́n ṣe fọkàn tán láti lè ra ilẹ̀ àti ilé àti ohun mèremère míì ní ọwọ́ wọn. ìyá gẹ́gẹ́ bí oníròyìn nígbà tètè débì fẹ́ni tó náà fẹ́ kọ́lé tó fẹ́ tó ní plan lọ́jọ́ iwájú kí ló wà lọ́kàn yín kí lẹ̀ ń rò. èmi náà wò pé gẹ́gẹ́ bí oníròyìn ó yẹ kí n lè ní àǹfààní láti jẹ́ olùgbé ìkan lára àwọn olùgbé ní ADRON Homes. so fáwọn tálíkà polówó fún gbogbo aráàlú kílẹ̀ fẹ́ sọ fún wọn. ADRON Homes wà fún gbogbo èèyàn bí agbára yín bá ṣe gbé ni bó jẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n ṣe 40 and 30% discount ìdíyelé wà lórí àwọn ilẹ̀ wọn so tó bá jẹ́ irú ilẹ̀ wọn ní Cape Town ilẹ̀ fẹ́ ó ní ìdíyelé lọ́wọ́lọ́wọ́ báyìí tí a fẹ́ kí àwọn olùbárà àti àwọn olólùfẹ́ ADRON Homes kí wọ́n jọ láì. àwọn tó wà lókè òkun ṣe níṣe fún àwọn tó wà lókè òkun. àwa tí a wà lókè òkun ẹ jọ̀ọ́ ADRON Homes ṣe iṣẹ́ takuntakun wọ́n ṣe iṣẹ́ takuntakun tẹ́ bá ní àǹfààní láti bá wọn dòwò pọ̀ ẹ ní kábàámọ̀ pé ẹ bá àwọn ADRON Homes dòwò pọ̀. God bless you my sister. Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel. Subscription is free. You can call us on 0080 597807 for your event coverage. Thanks.